Ìjàbẹ́ Òṣòlú o, ìjàbẹ́ àwọn òkóyè kọ́lá ọmọ akógun akoto. Mbala amadere ọmọ mbala amado tó ń pòrò mbala amasi mẹ́rúgódógbó ṣáájú nílé erúkẹ́yẹmí ọmọ ẹlẹ́yẹlére. Ọmọ ṣẹ̀sùn ṣẹbọ bí kodò ó mọ̀gbẹ́ ńkọ́mọ́gbẹ́ ìkòrò ń ṣẹbọ bí kodò ó mọ́fà àti sin àti kòrò lámùjọ lábọ́dún bá ti dé nílé erúkẹ́yẹmí ọmọ ẹlẹ́yẹlére. Ìyá ṣẹ̀sùn bímọ mẹ́tẹ̀ẹ̀ta sí ìjọba. Olókùkù ọba ní eléṣẹ́ ọba ní oníjàbẹ́ ńkọ́ ṣe bàbá ń bẹ lálàáfíà àrọ̀bà níṣe Ìjàbẹ́ Òṣòlú.